ẹdún jọ bí ọmọ ẹdún tí ń ṣeré orí igi. Happy birthday to you, ọdún rẹ lẹ́ ò máa ṣe, torí bá gbé bá làwọn aláwọn aró, bá alúkó bá làwọn aláwọn ó sùn o. Èmi Àgbékẹ́ làwọn mórí bá fẹ́lẹ́dùmarè ọba tó ní máa rí wí. Kábíyèsí elétí gbàròyé Oriki igi abetúlù káyàbí ajere, ọba ṣoore má gbẹ̀jẹ́, ẹ̀rù jẹjẹ létí òkun pupa ni ọba tó ní kẹ́ ẹ máa bẹ. Abdulfatai bàbá kékeré ability ló ní kí yín o, ó lẹ́kú ọdún ẹkú ègún, ó lọ́dún ayọ̀ ọdún dùnú, ọdún relẹ́ ò máa ṣe, ẹ̀yin oníṣọ́dún bànújẹ́ lágbára Ọlọ́run ọba. Ẹ̀yin lọ́mọ gómìnà, ọmọ bẹ́rú bá jẹ́ agbátí ẹ̀ bí ẹrú, bí wọ́fà bá jẹ́ agbátí ẹ̀ níyàtọ̀. Ẹ̀yin lọ́mọ ewúrẹ́ òró tí ń jẹ lẹ́sẹ̀ gbàgede, àgùntàn òró tí ń jẹ lẹ́sẹ̀ yàrá. Adìyẹ Ògúngún ló kó mi dé lọ́jọ́ sí o, ló ní kí n wá jẹ ní pópó ọlọ́fin. Ta ni ò mọ̀ pé pópó ọlọ́fin lójúbọ òṣàgùnlẹ̀ bọ. Ọmọ ayọ̀ bí eré o, ọmọ àyà bí olóde àjìgbà, èjìrá òkín, èjìrá ará ìsokùn, ọmọ ẹdun tí ń ṣeré orí igi. Èjìrá wọlé olówó kò lọ, ó wọlé ọlọ́lá kò dúró. Èjìrá òkín ará ìsokùn, ilé alákìsà ló ti ń kí wọn. Èjìrá wá sọ alákìsà do nígbà aṣọ, ó sọ alágbèdo lóúnjẹ, ó wá sọ kí ni yóò ṣe ní bọ̀rọ̀kì ní ọmọ rẹ̀. Táyé Kẹ́hìndé mo kí yín o, winiwini lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Èjìrẹ́ dé ilé kún fọ́fọ́, èjìrẹ́ kú ọ̀dẹ̀dẹ̀ tẹrùtẹrù o, àgádágodo rí wọn gbé ṣe, àpìpa òmàdé rárá ìsokùn mú. Gbogbo igi ní tẹrí ìbalẹ̀ fún àsín o, tòṣó tàjẹ́ níforí ìbalẹ̀ fèjìrẹ́ ọmọ rẹ̀. Èjìrẹ́ òdélé ọba tẹ̀ríntẹ̀rín, ọ̀délé ìjòyè tayọ̀tayọ̀ o. Èjìrẹ́ òkín wá tọwọ́ mi bòsùn ọmọ, èjìrẹ́ òkín mo bẹ̀ ẹ́ o, pé kó o má ṣàìbá wọn yà lọ́dọ̀ mi. Màmá kú ọdún o, Mọ̀rúfà àti Mùtíà, ní táwọn ná nínú ayé, gbogbo ń tẹ́ dáwọ́lé ayọ̀rísí rere, torí pọ́dọọdún làbírò orógán o, ọdọọdún làbíra rẹ̀ sá, ọdọọdún làmíràn mọ́bì lórí àtẹ, ọdọọdún níṣẹ́ pẹ̀rù ẹ̀ o, ọdọọdún lè rù wá wà, ọdọọdún lẹ̀ ó máa bẹ bí bẹbẹ ti ń bẹ. Ìjẹ́ tán bá níta ló ń kọrin ewì létí ẹ̀yìn gangan. Agbeke Akewii lórúkọ tèmi ń jẹ́, Agbeke Akewii táráyé ń wí, Agbeke Akewii táráyé ń sọ.